gbogbo yin le nsoro si tibi Joshua en bu en yeye eni wizard ni e lo n ba yan sun e lo ti bimo e lo wa nu egbe awo tibi Joshua ku se won ge ori eku o se bi life ni won si Olorun ma ma ran se won si aye ni akoko ti Olorun ni ko lo lo yen Baba Lola 53 Baba Moses Orimolade 57 Jesu Oluwa 33 gbogbo eyin ti e nsoro ibaje yi opolopon nkan ti tibi Joshua se seyin le se ki yawo tibi Joshua fi kini yen le fun arakunrin to wa lati Senegal yen wise man racine ko fi le tori Olorun fi ran tibi Joshua won ni bi to wa ni ilu e ko to wa ba mi o ba yin ja emi n ba yin so otito Kristi eyin na le ra sise mi ke pe mi ke so fun mi eyin baba yi e gboran e ti gbe nkan aye lekeju e lo mu nkan aye te mu wo inu ijo e mu kuro e pada si ese aro e pada si ese aro e pada gbogbo eyin baba e pada si ese aro e pada si ori ona gba ni nto Olorun ni ki ma ke fun yin niyan. Gbogbo yin le nsoro si tibi Joshua en bu en yeye eni wizard ni e lo n ba yan sun e lo ti bimo e lo wa nu egbe awo tibi Joshua ku se won ge ori eku o se bi life ni won si opo ti tibi Joshua se opo ninu eyin baba ye e le se bintinu e inu yin dun si aisododo e baye awon eyan je fine is a witch pastor is a wizard pastor is a okuku pastor sugbon ohun fi okuku eyan o fi to awon eyan kan se ibaje e le ri e le karere igba to ku lese wa ri pe iku e fun yin challenge bayi se oju oke nti yin bayi se oju oke nti yin inu yin dun opo ninu yin o ma lorun gege bi oluwa ma tin so fun wa la ma se nsoro mo ma fi ekun ba yin soro mo ma gba yin niyanju o se mi laanu o wa bi lojo kan
Propaganda ni gbogbo we jade because Evangel Bisola Epsiba Kowe we anigba to yapa will be propaganda ni TB Joshua ikaninu awon gele mo sori molade ni Olorun mama ran segwa si aye ni akoko ti Olorun ni ko lo yen Baba Lola 53 Baba Mosori Molade 57 Jesu Oluwa 33 Gbogbo eyin ti e nsoro ibaje yi opolopon kan titi bi Joshua se se yin le se Sebi leta wa leyin kan se se nwa sibe oju ode tin eyin kan o ye to ba je pe anife ife otito ni orile ede yi kini yen pa mi lekun awa iranse olorun orile ede nigeria isoloto atagba atomode ati bishop ati catholic se bi nu catholic kan lati ri egun won gbegun nu church egun yen jo nu church egun jonu church nigba ton se esin ede level ko so egun yen da bi bi interlude legun yen fi wole sir interlude legun fu wole entertainment interlude then sir se bible wi pe oni kini imole ba kololi se pelokuku awon bishop njo ninu aso funfun olodumare mo tun wo ba mo le mi na ma nwo aso mo ma nwo kasoki olorun lo ti ani ki ma wo kasoki wa sibi ile ni Olorun lo yo mi tori mo ti fe wo kasok. Gugu yen o serious bi e wa wo nkan ti church da. E de wa laye e ba ti bi Joshua je. Se bi ninu yin ni place e le ta ke le lo fi toju awon eniyan. Gbogbo ti bi jo e opolopo ninu yin e te nsoro e ko se ni to lowo ti bi Joshua lowo nu yin. Owo ti bi Joshua ni o koja to ye depo koja ta de boye. Ni se pe won ni won pe emi lo eyan melo ninu yin lo lo sori oke to lo gbadua bo hun se lo sori oke to lo gbadua ko ni le now so no only personal house le ko yi ni so ko le si banana island ni common go on estate nbe ko ni won ni to ba fun ni le afi tore won ba fun moto afi tore komo agbale to gbalẹ ni lodo e o so 150,000 eni to sonwo to kere ju fun a de n baje enu wadun lati ma soro am plan o ti o da saye eni eleni am plan o ti o da bo lore kan ma so nigba aye ko lawo ri o lo kokko wa fombu lori phone mi o yo e o tori egbe ni wa church e wa ni ketun be ouna wa dale ni mi o yo e ouna gbogbo awon iranse olorun to wa london o baye won je o so won si igbeku bo se fe ma ko won kiri kakiri ori oke ko olorun ri ni won pada ko tu gbogbo ase ton fi de won omo melo le gbo pe ti bi Joshua baye eje no o lomo kan si Cameroon o lawon omo to train kakiri ti won ti de niyan nla enko don so se a le fi esu le esu jade bi so possible enko don so na ni pe ise rere bo sise sugbon agbara to ni yen agbara la won yon so ibe won mo de iro lo wa be egbenu ko nbe bo ti ni lori oro yi ma ba yin fale ni se a le fi esu le esu jade bi fine ko se ni to wa le sise o ko se ni ti o le sise sa baba bibeli wi pe kenikeni ma se sogo ni oni bi ka sogo yen fun Christ Jesus olorun to fi fun wa
se ori ofe la fi duro ni ori ofe olorun ni ori ofe jesus ni ori ofe ara wa awa la control ara wa awa lo se tani aye yi o wu lati je tani o wu ko ma mele ko ma gbe kan le ko ma mele ko ma gbe kan le sugbon tori pe a wa ninu christi a diju si awon kankan ki ti wa ma ba baje se won mi jesus oluwa ni baba mo sori mo lade se awon to yi ka omi ni se won fe ko sina baba apostle ayo baba lola se beniyan ni wa mo fe kin dabi jesus ko se kini ko si mo soro kan last lori television yi mo ni gbogbo bon se nso ngba yen o ba je pe gbogbo won fowo so wopo ti bi joshua nkan bayi lo lorun fi won wa nipa e o ari po nlo agbara okuku a o de fe ko se kini ko ma lo mo ani fe re ife christ la ba wa ki se pe lati fi e sabuku ki se pe lati ba ti e je inu wa ndun si ai se ta la mo ta lo ma wa mo bi sa pe boya o ti lo setu pelu olorun ta lo mo ori ba kon mo ro pe o video abade boye to so mo ta kini ninu church. It has been brought to my attention that some people are selling car keys, bracelets, etc., etc. With my picture or the picture of my wife on it. May I appeal to you in the mighty name of Jesus? Don't buy it from them. If you have bought them, throw them away. If you see those who are selling them, report them to the police. I didn't send them. I have nothing to do with them. I am an ordinary man. I am not God. What these people are doing can lead to serious trouble. Not for them, but for me. God will not share his glory with any man. If at any time God senses that a man is trying to share his glory, that man is dead. And whether the devil likes it or not, I'm not going yet. I am not going anywhere yet. So if you find anybody selling anything whatsoever with my picture there, either my picture with my wife or my picture with somebody else, report them to the police. It's not only that. A woman bought one from them, gave it to a child. And you know children, anything you give them, they think it is food. So the child began to eat it. And when the mother tried to take it away, she saw that my picture
there had opened. And underneath my picture was a picture of T.B. Joshua. And you know what that means. Please, don't cooperate with anybody who tries to kill me. I'm not dying yet. Amen. So if you find anyone selling this thing, report them to the police. Do I hear amen to that? All right. Trust. All this. All those big ministers. Trust in one man. Me o gba won gbo. Won ko ma ta gbokini e won church ni redeem. Everywhere je gbogbo won. Je pa won. E je ki so to gege bi e ojogbon. Kisa, gege bi ojogbon, gege bi ojogbon, gege bi agbalagba, gege bi eni to ti niriri. O ya gbon se run kan mere ni public. Ruba wa bani sa pe kon won ni Joshua lo agbara orisirisi le on kan to sele si emi ti mo ba yin soro e ti mi o so sita tolorun de fa nu gba mi eske sa ti a ba nlo si orun to ba je pe looto la nlo si orun baba mi o gbodo wa subu e owo na o gbodo wa isubu mi mi o gbodo wa ibaje iwo na o gbodo wa emi o lo si bi oku ti bi Joshua ori oke ti mo lo ni o je ki lo mo fe lo mi ni paro o man gba waju odo wa koja se ki gba titi odo wa koja pelese sha won le fese ni ki security ma tele won eh se won se dani won ko security dani bodyguard down soldier lo nkan ko christian se won se da kidnapping obi awon ebero kidnap won ni eri rere pelu agbara ti won ni ti o ko to ba kidnap o ya kan fi won le now abade boya to idepo mo so sa to pelu ori ofe olodun to wa nu aye won kini won ko security fun sa won baba apostle baba lola ije osini ilu la koko ti won ni sa won lori sa double cross won ni sa won ogbo ni o face won ni baba wo ye lami awon ogbo ni awon apena ni badan won ni won ki pade won baba oye lami yi baba wa oye lami to ni siese alase pe won ni won ki pade awon ogbo ni ni ibadan la awon ogbo ni apena apena gidi apena oluwo apena oluwo won to sake osan gangan no koja won ni eni to ba pade won ma gbe le won ma gbe ni mese kese won ma wale baba wa oye lami wa ki o wa ki ore kan ladugbo kan badan o baba ti wa se ton wa fe jade on ba ah ore won wa so pe eh oye lami ma bota awon ape na nbo baba ni ape na wo ta no pe la pe na ni waju oluwa lorun awon omo ogun pe ki oluwa lorun awon omo ogun ko ma rin lori ile to je ti oluwa ni ile ati ekun re eskisa baba ba jade si won oku die oku bi ese bata mewa ki won di odo baba gbogbo won ba dobale awon wo leke je sa won ni tawo ba ju awo lo awo asiki fun awo won dobale I in the akafasteli jinikapolia ni bo ni agbara igba ni wa ninu aye yin baba jide lede sa baba jide lesa ni lesa niba ye baba fe gbra lati ibadan wa si eko o so fun driver oni joko dada o ibon oni ba won pe won ma awon kan nbo fe fun fe pa wa o won fe pa won fe ran wa fe ran kila si wa o e won yin ibon baba ibon o baba jide driver won ni bon kan ba koku ti ni bi owo to fun wa sharing yes sir mi bamba okay
Baba Oye Lami aimoye gba ni won ran yakila si won. Baba lo ni ona Ibadan yi, ona Eko si Ibadan yi, awon ole nda ona, awon ole won nda ona. Won nda moto duro won gbe lowo awon eyan. Ni gbogbo moto awon moto to nlo, won ba nso fun awon moto to nbo pe kon ton pada kun awon to ti rin, to ti salabo to fe sakogba won ton pada. Won wa so baba pe ki baba ki driver baba, baba ni go on so won de dodo awon ole yen de do bale. Ki n sagbara okuku agbara Olorun la n pele won de do bale baba de gba gbogbo nkan won won on da pada on ni kan ma lo on de lo eje teriba emi okunkun teriba gbogbo igi to mi teriba fun afefe loko teriba loruko Jesu ni bo ni agbara igba ni wa ninu aye won mo. One the bodyguard at our bouncers. Even going to church, you could see. To man preach, our bouncers are drossy, on a merry. They need a. Okay. Exactly, man. You could see not the same thing. To man, they don't go to man, lot piece to get carry on what we are not going by. Just small piece to, sir. I want in Christ Church, I want, yeah. We saw Antichrist Church. I want your last Ladesia. Ladekia. Wa o ide gbo to ba se turning church on my yowo by lehin service to wa wa nta to kan ba so gbo on my yi mo jo la de si ani we wo bi awon to ba ya e wo bi awon bi odubanjo ti de awon bi baba lola ti de won ti nbo awon bi mosori molade ti nbo awon bi daniel oreko ya ti nbo won bo wa se soji ilu ma mi Christianity si ma wa papo ni oju kan to ba ya ni orilede yi e lo kan ti mo so sile e wa omo to sele nsin Olorun wa silent everybody won o dabi mo so won dabi ti gba ni mo won o dabi won o dabi e je ka so tito won ti ko awon eyan sinu bondage won ko awon won fi eko ba yi awon eyan je. I want your demon, Coco, ye won't she? One salo church every Sunday, one sound women to one salaro to MFM, what is Sadi Bellaro? Redeem what is Sadi Bellaro? Even although you depo, although you can say that's lucky, ma. That's 11 o'clock. No matter who what is of who are we pay one, Nessima? Kill to you, Missa. Oh, Emmy, oh, better, Kufu, you should mount your was all answer. Oma disappear sir se dabi ti gba ni mo e check ara yin ti e ba nlo si orun gbogbo awon owo te kojo yen lo ko fun awon malai ni baba awon opo gbogbo awon nkan te ra jo yen se be nikan lo ta ti e te n bu pe pastor wish pastor okuku pastor ogboni pastor agbara ejo eya ma fi esu ama fi esu le esu jade bi e joko ka ru oro ti mo so yi o ka lo lorun wa le gba ko se n to be ninu aye ti Olorun o le gba ko si en kankan ti Olorun o le gba ta lo wa mo pe ti bi Joshua yi mi o mori kike mi o mori ra sugbon Olorun ma ba mi soro re eni kan pe mi jeta lati Ibadan o le sa o ni ati gburo yin ri ni akoko baba Oye Lami oni ni ojo kan ipade alase pe first Friday oni baba gbe mic fun yin ibe mi ti oni ohun oluwa sokale o lati gba lati wa nwa yin mo ni eyin na e da duro iranse Olorun ki le wa mi fun e ni ide pe ke wa mi e wo gbo e lo gbadua e lo oke e lo gbadua awon oke Olorun si wa ti majemu wa nbe e wo bi majemu Olorun oke ndi baje eniyan ni ndi baje e ma je ki e je ki so toro kan mi o se Olorun mi o de le se Olorun mi o ki se angeli mi o de le se angeli mi o se ogun orun mi o de le se ogun orun oni ka sai lo si oro because oro Joshua te so yin sin lo by one ija ti bele nu church yen si people
wiki oni Crisis Rock Synagogue Church as senior pastor Basu TB Joshua's wife igba kon ko so pe Evelyn lo ma take over suddenly won ko tun so be ko possible pa won wise men wa nbe to be take over sa bawo lo se ye ki be nlo oh no, leleyo leadership crisis Rock Synagogue Church as five wise men reject TB Joshua's wife as new leader ke le mo so pe like o nkan ta se ta ba se debi na na mi o ka paper yin o ti karara mo e se rile la ro ni sa so like kale mo ni ti iyawo yen ba fe se ko gbe kini yen le emi ni Evelyn Joshua yes ko gbe le tori emi ti resign ni ifami royan TB Joshua ninu aye omo e kan ki so mo bi bara won mo e Westman yen arakunrin yen jo bayi ki se Nigeria that is a wise man Racine from Senegal sir. Yes Senegal yes wise man Racine Joshua TB Joshua ti Paul Jori ofe ojo kan program kan to se last lori kini television te ma kini ma pe kini to se legbo green yen the last screen projector I mean last screen TB Joshua se bayi si lapa o se bayi si lapa oni ko ma se healing Oluwa wa so nbe ki ma wo kini o to yonda ori ofe fun obirin yen o ni charismatic ko ni charismatic lo le fi gbe kini yen ko fi sile mi o mo ni ko announce tele bo hun ni even dele momodu ko to je publisher ovation ni pe hun lo ye ko take over because yawo idahosa lo take over nigbati idahosa ku the ministry yen ni bede wo won don sele nsin wo bi ko wa dele momodu soro ninu ara ni o e ma da dele momodu lohun no e ba so dele momodu awon ni ba so ro fi ke la sa o soro ninu ara ni ki nse ni emi okay sir ki yawo TB Joshua fi kini yen le fun arakunrin to wa lati Senegal yen wise man Racine ra wise man Racine ko fi le tori olorun fi ran TB Joshua won ni bi to wa nilu e ko to wa ba ohun ti mo n ba yin so yi oluwa ti soro yin fun mi lori oke e pin mi akoko ti wise blessed man wa sin ba koja lo enikan n bo lati ilu e to si ma wa gba ipo TB Joshua odo ni is a young boy agbara yen wa ninu aye omokunrin omokunrin ti mo n so ori oke TB Joshua ko jina sori oke ti e won jo fi oke tira won ni TB Joshua gan ti resign yen lara omo yen emi o so mo synagogue but e je ka ma tele oluwa olorun kilo kini fe re kini oluwa wi se oluwa wi fun eleyi to wa logun state pe ko fomo e sibe okay bishop oyedepo won ko omo mi abi omo meji kan wa London kan wa mi babi to omo yen de so pe omo yen so njo kan be I don't need my father's calling I have my own calling I have my own calling to them so o da kilo study e no se biochemistry or something omo yen study me te won ko do study omo yen lo ma pa se nsin sa do ara ya won o ya lati be odun mi lo kan sin olorun lo pe hun mi wa mo I mean baba de su wa laye cherry ohun táwọn pentecostal sọ christianity lórí lórílẹ̀‐èdè yìí láti rí yẹn ọmọ wọn ni oníkálukú ń tẹ̀síwájú ẹbí ni oníkálukú ń tẹ̀síwájú láti take over eskisa ohun tí mò ń sọ ni wípé ká padà ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀fẹ́ tí kò nínú ayé ẹ̀ ẹ̀mí olúwa sọ fẹ́nìkan nílùú òyìnbó ẹnìyẹn ó pè mí láti ìlú òyìnbó pé ọlọ́run sọ fáwọn pé wòlíì kan pé ní south africa ó ní wòlíì yẹn ó ní wèrè ni ó ló bá prophesize fáwọn pé kán gbọ́ pé ó ló bá bá wọn pé you are in nigeria báyìí ni olúwa wí báyìí ni olúwa wí báyìí ni olúwa wí kan sọ pé ìránṣẹ́ ọlọ́run kan tó lágbára tó lókìkí jù
eyin ara fun birin ara lo oyinbo ni sir wo awon normal dubai sir gbogbo wa ko lohun ma ran lo ilu oyinbo aisowo nigeria lo le won lo eyan mi iri aye e se wa nbi o kan se npara ni ohun yen in london at america ta ba so won ni gbagbo e ma gbo on to birin yen wi obirin lati so fun mi pe wirin yen professor si pe kon gbo pe ministry kan tobi ni nigeria pe eni to joko sori seat yen pe olorun ti gbe kuro nbe mo olorun ti gbe kuro nbe olorun ti gbe kuro so for ojo kejo ja kan teni nsin pe eni to ma wa head ibe pe ita lo wa ita lo wa lowo lowo ba ita lo wa pe ita lo wa o so awon oro kan ti mi o le so jade to je pe oro ijile emi gan mo pe oro ijile ni eni ti mo npe yi oru lo fi ba mi soro o tun lati ma so mi seni keni o si ni odo yin sa seni keni o si lodo yin tori asire ohun ti mo fe so yi oluwa fi won ni oluwa so latenu were pe se gbogbo awon tawon jo duro tawon jo mo nigeria gba won pe ko da gan ninu awon to je pastor won wa laarin awon so ti ye yin sin be eniyan bi church yen lo tobi ju be le to joko sori aga kini mo fe fayo mama yi so ton ni eni yi so eru ba mi to da ti la nkan mo o ti la lo mo nkan te ti so ni bi e meji nsin e ni pastor lati ondo e na so baba yen mama yen lati ma so fun mi pe o ni igba to nwo asabi ti mo so oro ijade o le ru ba o ni die to nfi pe mi re sa o ni die to nfi pe mi niyan mi ni paro eski sa ohun ti mo pariwo to pa mi lekun fun ki lu awon baba yen se ise to be yen ejo emi o bu yin mi o ba yin ja emi n ba yin so otito christi eyin na le ra sise mi ke pe mi ke so fun mi eyin baba ye gboran e ti gbe nkan aye lekeju e lo mu nkan aye te mu wo inu ijo e mu kuro e pada si ese aro e pada si ese aro e pada gbogbo eyin baba e pada si ese aro e pada si ori ona gba ni nto olorun ni ki ma ke fun yin niyan o ile agbara sa e pada ko so te fe gba owo te nle ye le mu lorun bo tu so ni waju yin bi afefe lo se ma ri nigba to wa ma disappear a disappear bi afefe ni bi afefe to fe to gba pati kuro to gba awon irawe to gba kuro bi afefe to fe to ja ewe ko lara igi be ni gbogbo nkan ta kojo yi mo bo le se elomi den je unje ya prostate cancer la ni won sin any time so yi sin so be won den bo mora won den so ba won se healing won den gba ori sisowo lo awon eyan billions gbogbo e kan gbo ile iranse olorun kan tun ma fun laipe ko pe rara ele tun ma shake awon eyan ki se kan to pe rara oluwa se ba mi so ni oluko nla o to loruko o ma ku laipe ya mi o roku seni kankan mi o roku seni body o emi o de believe pe eyan kan le fikun le mi o mi o roku seni body iye igbala si orun ni mo n ba yin so emi na o so mi o so pe mo pe emi na doti gbogbo wa la doti ṣùgbọ́n ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́ ká mọ̀ ká mọ̀ bá mi wo ìwé ìwà ọ̀rọ̀ ìwà mímọ́ yẹn ká ran ara wa lọ́wọ́ ká mọ̀ ayé yìí ò ń ṣe tiwa
e fi oro le e fi oro le e fi owo ta egbeleke ninu church e ma to awon eniyan fun owo mo e ma ma to awon eniyan fun owo ohun to ye ke ma se nisi ise igbala itusile e so fun awon odo kon lo da oko kon wo enu oko kon lo da eyin iranse olorun e wo enu oko e lo doko baba oye lami doko emi ti mo ba so mo loko koma bada be nipa ma ma re ti boya pe ijo kijo ma bo wa ta ba gbin oko ta gbin su ta gbe gbogbo a ni duro dejo ejo awon eniyan segbe e wo bo se mu imukumu kaakiri gbogbo igboro won ti gbo awon omo ti nbo won ti rin ni iwowo won ti nbo pata lai se were won ti gboju sa gbogbo adugbo sa won de wo church won tu wo church awon yahu won tu wo church won ma no owo won pa nikan lekun won tun da ida bewa fun yen tun gba won pa nikan lekun won da owo igba inu yin du won pa nikan lekun won fi ra moto si yin nidi omo kan owo kan lo ba lo dadu mo fe ra moto fun mi mo ni mi o fe mo lojo tesin ba ma de mi ni ba pin be emi o fe ene ti mo nso yin iya re gan is one of the minister of God to re ni nilu ah my Lord Jesus Christ this ti owo yen sise Lord Shanu mi this is not the good news sir awon ya kan de ti wa ni so pe awon lo tun ni ko won wa se yahoo don sogun don se gbo e don ti won leyin won ti so baba di ajere sele to tun ti omo e obirin ku lo fe omo lo fe lekan lo fe dele a ma no wo fun wa won tun po awon yen po iranse olorun na ni olorun baba ni iranse olorun ohun ti omo e obirin to ba lo fe a ma nowo iha ni ebi oni ma pa wa owo yen o de mo awon pon e kawe peteru kini ori ikini ese ikedogun ati ikerindilogun o ni sugbon gege bi eni ti o pe yin ti je mimo be ni na ki eni ki o je mimo a je mimo ninu iwa wa gbogbo nitori ati ko pe e je mimo nitori ti emi je mimo ejo ohun to le gbe wa wo orun re o passport wa si ijoba olorun niyan mi o so pe mo mo e fadua rin mi na lowo kemi na pe ejo ko si nkankan ninu aye yi ko si nkankan ninu moto kan lo sa gbe mi debi leni moto kan lo gbe mi debi bi ni moto but moto kan ni mo sa wo debi won le ma fa awon moto tore be o te ti ba won e ti se de pe o ti fe ma di bi gba ti sort won to bu mi e won ti bu yo ti di bi ye won da bi assassin fun moto e ti moto bi 10 tore won si so ni last Sunday won ki lo de o ye ke ni moto ti n sa won si bu mi ni last Sunday won bu mi ni last Sunday eh sir eni to ra plane as eni to fe wo plane travel ki no wo plane non is plane non killer mbaka oju kan lohun e iko na awon marketer abi ore mi yen to wa ni airport o lohun fe da moto na awon baba adebo e kan fe send moto so mo obirin to study la abroad won wa nbere pe moto yi o cheap ni lo yinbo won ni daddy ni to po bi kon moto te fi fe fi se jeep ni o won ni that my boss last nigeria lo fo mo ni pa so kan wa ninu oko to ni moto won le fun won to den se evangelism to se jere okan àwọn tó ń ṣe tó máa ń lọ sáwọn abúlé feed evangelism àwọn yẹn ló ń jìyà jù tẹ́bá rí àtẹ́mí bá wo aṣọ míì kò tẹ́bá rí sùtù míì gan ẹ̀ lanu tẹ́bá rí bàtà míì bàtà lẹ́sẹ̀ míì ẹ̀ máa bá wọn plead bàbá wa kan feed evangelism ló ń ṣe ó ń ṣe benue gbogbo ẹ̀ ó ń lọ gbogbo port harcourt plateau àwọn ilẹ̀ haúsá yẹn sokoto gbogbo ẹ̀ ló ti lọ ń ṣe evangelism excuse me bàbá yìí ò ní nǹkan kan sà á tún lọ ṣe briso pé á tún lọ wá owó á lọ ṣiṣẹ́ labour á tún bá towó yẹn jọ ó lè ṣe fún wọn yíyà á towó yẹn jọ á tún fi ra àwọn aṣọ oríṣiríṣi ó lè wá kàtàngúwá bíi a lóògùn aṣọ yẹn ó tún lọ ó fẹ́ lọ fi ṣe evangelism ni o wọ́n rírú àwọn yẹn wọn ò lè fún wọn mọ́tò wọ́n rírú àwọn yẹn wọn ò lè kó owó ministry ókè
Fide evangelist Boleto State wo le lo lola ile party bo le lo Cameroon okay e je ka vote 1 million fun ko fi lo won o le se o won o le se o hein to ba je pe won le se won ni ife ara won ju on ti Olorun gbele won lowo lo to ba je pe won le se se bi omo kan ni won se ba won kan ni won no mo kan lo n pariwo pe oluwa so pe baba yo so e fi ya je won e setu won e toju won e se gba e se kini kan baba kin da omi ni en sa wo lo mo yen o no do ara en du mi ni sa ba wo lo se ma gba omo baba se gbe tan oruko baba gun o yo ninu nkan ipin ni baba je ka so otito se ri gbogbo eyan omo ijo to n be lori lede Nigeria ida mewa te da e lo ma ko fun awon alaini mo to tu so iya nje awon eniyan won fowo yin ra plane won ra shopper won se gbogbo e nkan le janja janja ile ti o ni de orun iya mo to tu so mo to tu repeat on ti ti mo ba ri pe oro ti mo so yi o mu nkan to da jade mo a to stop e koda gan ma tun ma tun so fun awa gan ta nbo ta nbo e wo ti jo si esida baba lawo lo poju nu wa ogboni lo poju nu wa ogboni a ka ma a fose olugbohun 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 ta fi nbo olorun sise olorun yen o lagbara mo ijo csc ijo Christ Apostolic Church a pastor ti awon alase won ti deni okuku awon mo ojogan ti do won ti do so won ti do lo so eh ade mama jo lojo Sunday a ma ko praise and worship o ti si ete opera evangelist eyi ti kato o afose olugbohun o ti ka eleyin ton e ma le sise fun Olorun ise osi won run apadi ti o ba yi pada onu apadi le lo won de ke e de ngbo esin yin eru ode bayin asiri yin tu e o si ronu ke pe wada ni jo csc eyi jo sele ifa ise ifa ifa sise le nse e ma sefa eyi jo kerubu eyi na tin sefa e ti di baba lawo eh baba lawo lo lon ra nkan lowo awon elewe omo woli ti deni to lon ra nkan loja lowo elewe omo eh kila se gbogbo won yen fun ohun ti mo sori mo lade o se ohun ti baba wa o sofa o se awon baba yen won o se won o rin beregbere ninu okuku awa mo pe olorun lo pe won tori be lemi te sat olorun ipe won kiri eh ejo ati baje ju wa o ti e wa ni tu mama a wa ni tiju mo a o ni tiju a fe ka para se oro yawo ti bi Joshua en se advice en so ni pe ti yawo yi ba so pe ohun lo gboro take over ministry okon kini eyin ma fun te ba ni e joko te ni Joshua ba isin advice le so fun lori joy because ba se nwo ijo en si kon adi bo kan dede pare ko e pa awon yi ki lo ma gba bolu nbe sa ki yawo ti bi Joshua ko je ki emi o ko gba emi Olorun laaye ko soro laarin won Olorun ta lo fe joko si ipo yen ko ma se pe awa la wa ni so mo pe fe kan tele oko e Olorun pe ki n se wo Olomo obirin meta kan won lawyer sir di foko mo de mo wi pe ijo emi ni ijo yen kon fun Olorun laaye ko soro kon wa oju Olorun iwo na le ba won lo sori oke oko e ki gbogbo awon iranse Olorun to wa londa oko e atawon to ti lo dajo le kon parapo a fe mo Oluwa a fe gbohun re si ibi ijoko yi ohun ti Olorun ba ti wi ni ke se iyawo ti bi Joshua jo ma wo ohun ti ẹbi ba so ma wa support eniyan support Olorun ni ko se kini ni ko wa
mo fi Christi Jesu be o emi gaga bi enikan mo ni fe o gbogbo awon ise rere ti oko re se emi o de si pe ko baje ko daru ki ise yen le ma lo ise rere oko eyen ko ma lo be so kon gbo ohun olorun e je ka ran ti pe e ma gba ohun to fe sele ohun to sele ni CAC e ma gba laaye o ohun to sele ni jo kerubu e ma gba laaye o ohun to sele ni jo sele e ma gba laaye be o ohun to tun sele lowo lowo bayi sawon ijo kan ta nwo won o gbo won o fi ohun olorun yoyan sipo mo ogbon ori mo lowo mo lagbara no fi yoyan sipo Evelyn jo mo fi Christi Jesu be o e je ka yun eni ti olorun fe si ipo yen mi sa nso mo ijo yin sugbon inu mi dun so gbogbo ti olorun ti lu oko re fun inu mi dun ohun rere ohun rere ti olorun ti lu oko re fun inu mi dun si ohun rere ti olorun ti lu oko e fun inu mi dun si yin o se ranse yen o ni soju dele yo ma ran bi orun bo se n fo loke yen a ma fo be sugbon ejo bo fi Christi Jesu eyin te je omo ijo na agbagba eeda e ma da nkan ru eje abere toni lowo olorun ta ba ti gbo ohun olorun alaafia ma joba ta ba ti alawo olorun ohun gbogbo ma to emi na n gbadura lori ijo kerubu ki won sokan mo n gbadura lori ijo CAC ki won sokan gbogbo ijo ni mo n gbadura fun isokan both Catholic Anglican Methodist Baptist tori a o sokan rara ko si fe laarin wa emi ni Paul emi ni Apollo ko si isokan sele a o sokan e wo nkan ta won mo so fa n fi sele se eni ranse olorun kan pe mi omo ijo se alagba kan pe mi lati sele ni se ni ilu oyibo o daruko awon to baye o je ton fi afose okuku ton fi baye o je tori pe o so ooto eyan de pe baba e de bo de batarakunrin yen je won pa na bi mo lara won so di dakuda mo n gbadura farakunrin yen lowo lowo ba ko olorun ni won e pada e ma je ki ti ibe yen na ri be ìṣọ̀kan ìṣọ̀kan kristẹni èmi ò kórira any churches salesia o ìjọ tèmi ni kerubu o ìjọ tèmi ni anglican o ìjọ ọlọ́run ni methodist o ìjọ mi ni the apostolic church o dipa o winner o redeem o foursquare o gbogbo ìjọ tó bá ti porúkọ jésù olùgbàlà tí kì í ṣe eégún ni wọ́n ń gbé ńbẹ̀ tí kì í ṣe òrìṣà ni wọ́n ń bọ̀ ńbẹ̀ tó ti jórúkọ jésù lágbe o ti gbà pé ìkan náà ni wá ṣùgbọ́n ìṣọ̀kan kristẹni lèmi ń pray fún Evelyn TB Joshua aláwo gbọ́ ohun ọlọ́run lórúkọ jésù yóò dára fún yín o.